inú líle ní máa borí líle wáyé gbogbo abínú ẹni ẹnu jáwé nínú bíni. Ìṣọ̀lá afárí ogun ọ̀pọ̀ ènìyàn ọ̀rọ̀ ló bá lè rókì ìfáṣepì mọ́lẹ̀ tó káyọ́gbá. Òkúta lè koko olóko dá sí orúkún gbẹ̀ pátẹ́ ọlọ́gàn ní mí tí má bínú ẹni lọ́wọ́ títí ìjàkóró ikú dé gbogbo ara. Èmi lákàtà tí ọkọ̀ òfìdí òkè òní tí ń bá lábò jẹ́ ìdáròkú ìgbàgbé. Lùkúlùkú àgbáǹkú lọ̀rọ̀ ti dé. Mo fẹ́ máa báṣìírí àwọn òṣìṣẹ́ ènìyàn gbé mú òkùnkùn sábà sínú ìmọ́lẹ̀ sí gbàgede. Ojú àti yìí gbogbo ẹ̀yà bínú ẹni gbogbo ẹ̀yà orogún òwò tó ń jà mí láàmú nínú ìlú yìí gbogbo ẹ̀yìn tá a gbójúlé tá ń já wa sí gbòrògbòdò. Ẹ̀yìn tí mo ṣeré fún tí mo fògbó tọ́lá ni wáyé fún mi tí mo fi ń tọ́lá àti yíga pé àwọn afẹnu bàmíjẹ́ ní kọ̀rọ̀ gbogbo ibi tẹ́ ẹ ṣe lórí mi lágbára Ọlọ́run ọmọ yìí máa kó gbogbo ẹ̀yìn tẹ́ ń jìjà lù tẹ́ wá fi ń jọ́ ọmọ ológo lọ́nà. Èmi ò rò wípé iṣẹ́ tọ́lá ni wáyé rán kálukú àpapọ̀ mọ́ra wọn rárá. Ọlọ́run ò ṣebi fún wa ènìyàn ní kẹjẹ́ abẹ.